e won go to ele gona eyan ma ka yoruba bible ko ni le ka dada how to run ni yoruba e wa mo ni school ah esa ikerin awon ota re nke ramadan ah ramu laarin ijo eniyan won gbe aisha won aja won aja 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 I see I'm Hello? Dasa pesu lo wa ni. Wa, ki lo fe fi bon se. E ma wo nti, e ma wo. Se pesu lo wa ni abi. Ni awo nte mi. Jo baba ti eko. O ti pa won. Ah. E 47 no bad, iyan ma fun si gbogbo awon reke reke ni. Ah, ara mi lo so yen. Omo re temi ko omo re onipo ko ma lo ran mi lo sorun asante